Éfítíkù orí 19 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 17. Olúwa sì sọ fún Mósè pé, sọ fún gbogbo ìjọ àwọn ọmọ Ísírẹ́lì kí o sì wí fún wọn pé, kí ẹ̀yin kí ó jẹ́ mímọ́ nítorí pé èmi Olúwa Ọlọ́run yín jẹ́ mímọ́. Kí olúkúlùkù yín kí ó bẹ̀rù ìyá rẹ̀ àti bàbá rẹ̀ kí ó sì máa pa ọjọ́ ìsinmi mi mọ́. Èmi ni Olúwa Ọlọ́run yín. Ẹ má ṣe yí padà sí ère, bẹ́ẹ̀ ni kí ẹ̀yin má sì ṣe òrìṣà dídá fún ara yín. Èmi ni Olúwa Ọlọ́run yín. Bí ẹ̀yin bá sì rú ẹbọ àlàáfíà sí Olúwa, kí ẹ̀yin kí ó sì rú kí ẹ lè di ẹni ìtẹ́wọ́gbà. Ní ọjọ́ tí ẹ̀yin rú ẹbọ náà ni kí a jẹ, àti ní ijọ́ kejì. Bí ohun kan bá sì kù nínú rẹ̀ títí di ijọ́ kẹta nínú iná ni kí a sun. Bí a bá sì jẹ nínú rẹ̀ rárá ní ijọ́ kẹta, ìríra ni, kì yóò dá. Nítorí náà ẹni tí ó bá jẹ ẹ́ ni yóò rú ẹ̀ṣẹ̀ rẹ̀, nítorí tí ó ba ohun mímọ́ Olúwa jẹ́. Ọkàn náà ni a ó sì ké kúrò nínú àwọn ènìyàn rẹ̀. Àti nígbà tí ẹ̀yin bá ń ṣe ìkórè ilẹ̀ yín, ìwọ kò gbọdọ̀ ṣá igun oko rẹ ní àṣátán, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ pa ẹsẹ̀ ìkórè rẹ. Ìwọ kò sì gbọdọ̀ pèsè ọgbà àjàrà rẹ, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ ká gbogbo àjàrà ọgbà àjàrà rẹ, kí ìwọ kí ó fi wọ́n sílẹ̀ fún àwọn tálákà àti àlejò. Èmi ni Olúwa Ọlọ́run yín. Ẹ̀yin kò gbọdọ̀ jalè, bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọdọ̀ ṣe aláìṣòótọ́, bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọdọ̀ ṣèké fún ara yín. Ẹ̀yin kò sì gbọdọ̀ fi orúkọ mi búra èké, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ bà orúkọ Ọlọ́run rẹ jẹ́. Èmi ni Olúwa. Ìwọ kò gbọdọ̀ rẹ́ ẹnìkejì rẹ jẹ, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ jẹ ráhámù. Owó ọ̀yà alágbàṣe kò gbọdọ̀ sun ọ̀dọ̀ rẹ títí di òwúrọ̀. Ìwọ kò gbọdọ̀ bu adití tàbí kí o fi ohun ìdìgbòlù síwájú afọ́jú, ṣùgbọ́n kí ìwọ kí ó bẹ̀rù Ọlọ́run rẹ. Èmi ni Olúwa. Ẹ̀yin kò gbọdọ̀ ṣe àìṣòdodo ní ìdájọ́. Ìwọ kò gbọdọ̀ gbé tálákà, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ ṣe ojúsàájú alágbára. Ní òdodo ni kí ìwọ kí ó máa ṣe ìdájọ́ ẹnìkejì rẹ̀. Ìwọ kò gbọdọ̀ lọ sókè lọ sódò bí olófòófó láàrin àwọn ènìyàn rẹ̀, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ rò ti ẹ̀jẹ̀ ẹnìkejì rẹ. Èmi ni Olúwa. Ìwọ kò gbọdọ̀ kórìíra arákùnrin rẹ lé ọkàn rẹ, kí ìwọ kí ó bá ẹnìkejì rẹ wí, kí ìwọ kí ó má ṣe jẹ̀bi nítorí ẹ̀ṣẹ̀ rẹ̀. Ìwọ kò gbọdọ̀ gbẹ̀san, bẹ́ẹ̀ ni kí o má ṣe ṣe ìkùnsínú sí àwọn ọmọ ènìyàn rẹ, ṣùgbọ́n kí ìwọ kí ó fẹ́ ẹnìkejì rẹ bí ara rẹ. Èmi ni Olúwa. Kí ẹ̀yin kí ó pa ìlànà mi mọ́. Ìwọ kò gbọdọ̀ jẹ́ kí ẹran ọ̀sìn rẹ kí ó bá onírúurú dàpọ̀. Ìwọ kò gbọdọ̀ fọ́n dàrúdàpọ̀ irúgbìn sí oko rẹ. Bẹ́ẹ̀ ni aṣọ tí a fi ọ̀gbọ̀ àti òbùsù hun pọ̀ kò gbọdọ̀ kan ara rẹ. Àti ẹnikẹ́ni tí ó bá bá obìnrin dàpọ̀ tí í ṣe ẹrú, tí a fẹ́ fún ọkọ, tí a kò ti rà padà rárá, tí a kò tí ì sọ di òmìnira, ọ̀ràn iná ni. Kí a má ṣe pa wọ́n, nítorí tí obìnrin náà kì í ṣe òmìnira. Kí ọkùnrin náà kí ó sì mú ẹbọ ẹ̀bi rẹ̀ wá fún Olúwa sí ẹnu ọ̀nà àgọ́ àjọ, àní àgbò kan fún ẹbọ ẹ̀bi. Kí àlùfáà kí ó sì fi agbo ẹbọ ẹ̀bi ṣètùtù fún un níwájú Olúwa, nítorí ẹ̀ṣẹ̀ rẹ̀ tí ó dá, a ó sì dárí ẹ̀ṣẹ̀ tí ó dá jì. Àti nígbà tí ẹ̀yin ò bá sì dé ilẹ̀ náà, tí ẹ̀yin ò sì gbin onírúurú igi fún oúnjẹ, nígbà náà ni kí ẹ̀yin ká èso rẹ̀ sí aláìkọlà. Ní ọdún 3 ni kí ó já sí bí aláìkọlà fún yín, kí a má ṣe jẹ. Ṣùgbọ́n ní ọdún 4 gbogbo èso rẹ̀ náà ni yóò jẹ́ mímọ́ sí ìyìn Olúwa. Àti ní ọdún 5 ni kí ẹ̀yin kí ó máa jẹ nínú èso rẹ̀, kí ó lè máa mú ìbísí rẹ̀ wá fún yín. Èmi ni Olúwa Ọlọ́run yín. Ẹ̀yin kò gbọdọ̀ jẹ ohun kan tí òun ti ẹ̀jẹ̀, bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọdọ̀ ṣe ìfàyà tàbí ṣe àkíyèsí ìgbà. Ẹ̀yin kò gbọdọ̀ gé orí yín, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ tọ́ irùngbọ̀n rẹ. Ẹ̀yin kò gbọdọ̀ sín gbẹ́rẹ́ kan sí ara yín nítorí òkú, bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọdọ̀ kọ àmì kan sí ara yín. Èmi ni Olúwa. Má ṣe bá ọmọ rẹ obìnrin jẹ́ láti mú ṣe àgbèrè, kí ilẹ̀ náà kí ó má bàa di ilẹ̀ àgbèrè, àti kí ilẹ̀ náà má bàa kún fún ìwà búburú. Kí ẹ̀yin kí ó sì máa pa ọjọ́ ìsinmi mi mọ́, kí ẹ̀yin kí ó sì bọ̀wọ̀ fún ibi mímọ́ mi. Èmi ni Olúwa. Má ṣe yí padà tọ̀ àwọn tí ó ní ìmọ̀ àfọ̀ṣẹ, bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó má sì ṣe wá àjẹ́ kiri láti fi wọ́n ba ara yín jẹ́. Èmi ni Olúwa Ọlọ́run yín. Kí ìwọ kí ó sì dìde dúró níwájú orí èwù, kí o sì bọ̀wọ̀ fún
ojú arúgbó, kí o sì bẹ̀rù Ọlọ́run rẹ, èmi ni Olúwa. Àti bí àlejò kan bá ń ṣe àtìpó pẹ̀lú rẹ ní ilẹ̀ yín, ẹ̀yin kò gbọdọ̀ ní lára. Kí àlejò tí ń bá yín gbé kí ó jásí fún yín bí ìbílẹ̀, kí ìwọ kí ó sì fẹ́ bí ara rẹ, nítorí pé ẹ̀yin ti ṣe àlejò ní ilẹ̀ Íjíbítì, èmi ni Olúwa Ọlọ́run yín. Ẹ̀yin kò gbọdọ̀ ṣe àìṣòdodo ní ìdájọ́, ní ìwọ̀n ọ̀pá, ní òṣùwọ̀n ìwúwo tàbí ní òṣùwọ̀n onínú, òṣùwọ̀n òtítọ́, òṣùwọ̀n ìwúwo òtítọ́, òṣùwọ̀n éfà òtítọ́ àti òṣùwọ̀n hínì òtítọ́ ni kí ẹ̀yin kí ó ní. Èmi ni Olúwa Ọlọ́run yín tí ó mú yín láti ilẹ̀ Íjíbítì jáde wá. Nítorí náà ni kí ẹ̀yin kí ó sì máa kíyèsí gbogbo ìlànà mi àti sí gbogbo ìdájọ́ mi, kí ẹ̀yin sì máa ṣe wọ́n. Èmi ni Olúwa.